Good morning, farms. It's been a while here. This is the face of amokepeperenpe. Ẹ̀yin tèmi, èmi náà ni amokepeperenpe. Ẹ kú ọjọ́ méjì ọjọ́ mẹ́ta. Níbo ni mò ń lọ lónìí? Mò ń lọ sí ilé àwọn ará Irẹsa. Ẹ jẹ́ ká jọ lọ. Àjèjì òní ará Irẹsa, ọmọ ojú tìlá lọ parí ọlá ọmọọba lẹ́pọ̀ lóyin. Ọmọ dùà nígbò àhásán ọmọọba kọ́rọ́ nígbà ẹ̀kọ́rọ́. Irẹsa ní bàbá òkun òye o. Ọmọọba rí ọlá ará Irẹsa, ọmọọba dúdú etí gbó màdé ọmọọba dúdú etí ẹ̀kọ́rọ́. Irẹsa ní bàbá òkun òye. Ọmọ ọ̀pẹ ní ìpínlẹ̀ ọ̀rọ̀ ọmọdé Irẹsa o. Ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ṣóun ló ń bẹ nígbò Irẹsa o. Afẹ́fẹ́ wó méjì ó kéje, ẹ̀fúùfù lẹ́lẹ́wó méjì ó karùn-ún. Márùn-ún tó kù ló ń fojoojúmọ́ ṣọba lóore. Ọ̀kan ń pọ́nba lọ́wọ́ ọ̀gbọ́nlẹ̀, ọ̀kan ń pọ́nba lẹ́pọ̀ tí fi ìjẹ̀ṣù. Ọ̀kan sẹ́yìn tó dùn bí oyin fọ́ba, ọ̀kan ń pọ́nba lẹ́tàn gudugbẹ. Ìkan yọkùnlé lẹ́kọ̀ọ́ rúgúdú tí wọ́n fi rárá Irẹsa lẹ́kúnlé bàbá tó bí yín lọ́mọ. Irẹsa ojú tìlá lọ báyọ̀ ọ̀la ọmọọba lẹ́kọ̀ọ́ lóyin. Fèrèsépò ní fìrẹsà nínú o. Wọlé kó òfùpọ̀ ní yámọ̀dé lára. Àjèjì ará Irẹsa, ọmọ èkó pọ́n roro. Irẹsa dúdú lẹ́gbọ́n pupa làbú o. Ojú ńlọ́pọ́n dúdú ló fọmọ fún pupa. Èkùrọ̀ kan rìbìtì lọ́kọ́ nílẹ̀ṣẹ̀ ẹ̀làdẹ̀ ẹ̀gún òṣùbù yẹkẹtẹ́ ló bá èpo. Mo fa ǹtàpàpọ̀ mi, mo fi buyọ̀ mi dànù. Kàkà kẹ́lẹ́kọ̀ọ́ náà mi. Kàkà kẹ́lẹ́kọ̀ọ́ náà mi, ẹlẹ́kọ̀ọ́ nìyá mi. Àjèjì mọ̀dé Irẹsa, báyọ̀ ọlá ọmọọba lẹ́kọ̀ọ́ lóyin. Ẹ̀yin tèmi, ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Lágbára Ọlọ́run, a ò ní gbọ́ pé àbúrú lórí ara wa. Ó dìgbà.